mo fẹ́ sọ ìtàn kékeré kan tó dá lórí kò sẹ́ni tí ó fọwọ́ sábíyá rẹ̀ tí ò ní rùn. A rí iléèwé girama kan ní agbègbè kan ní ìlú Ìbàdàn. Gíwá àgbà iléèwé náà ó jẹ́ ẹni tó jẹ́ akíkanjú, ó kọjú mọ́ṣẹ́, kì í gbàbẹ̀ tẹ́lẹ̀, kì í hùwà bàjẹ́, kò sì fẹ́ràn ìwà bàjẹ́ bẹ́ẹ̀ náà. Gbogbo ìgbà ló máa ń sọ fún àwọn ọmọ iléèwé pé ẹ múra sí ìwé yín, tẹ́ ẹ bá kàwé yín dédé ẹ débi gíga, wípé ọ̀dọ́ ojú òní ni ó padà di àgbàlagbà tó bá di ọ̀la. Èyí jẹ́ bí àwọn ọ̀rọ̀ ìyànjú kọ̀ọ̀kan tó máa ń gba gbogbo àwọn ọmọ iléèwé náà. A rí Táyélolú àti Sàláwù, ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n máa bá Bólútifẹ́ náà ṣe ọ̀rẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n ọ̀rẹ́ kòríkòsùn ni Táyélolú àti Sàláwù. Àwọn ọmọ tí mo sọ yìí wọ́n múra sílẹ̀ láti ṣe àṣekágbá ìdánwò wọn gẹ́gẹ́ bí ọmọ iléèwé girama. Táyélolú àti Sàláwù wọ́n jẹ́ àwọn ọmọ tí wọn ò fojú sí ìwé, wọn kì í kàwé, kódà wọn ìwọlé ìwé dédé. Wọ́n wá ti ń rò lẹ́mìí wọn wípé kò sí ọgbọ́n táwọn ó dá owó làwọn ó fi ṣe táwọn bá ti fi àbẹ̀tẹ́lẹ̀ fún gíwá iléèwé wọn àtàwọn olùkọ́ kọ̀ọ̀kan tí ó ń ṣe alábòójútó wọn nígbà ìdánwò. Wọ́n rò yìí títí ọ̀nà tí wọ́n ó gbé gbà. Nírọ̀lẹ́ ọjọ́ kan, wọ́n lọ lé gíwá àgbà iléèwé náà. Kókókókó, ẹ̀yin wónú, àwa ní sá, a ní ká wá kí yín ni. Ìgbà tí gíwá àgbà ṣílẹ̀kùn fún wọn, ó kí wọn, ó ṣe wọ́n ní pẹ̀lẹ́. Ẹ̀yin ọmọ ṣé ń kàwé yín dédé, kò mọ̀ sí àyè fún ìwà bàjẹ́ kankan. Ẹni tó bá ti hu ìwà bàjẹ́ tí ọwọ́ òfin bá ti mú, àáfimú rẹ̀ dánrin ni. À ń kàwé wa, à ń gbìyànjú, Ọlọ́run ó ṣàánú wa. Ibo ni màmá wà? Wọ́n béèrè lọ́wọ́ gíwá àgbà. Wọ́n wà lẹ́yìnkùlé, wọ́n ń ṣiṣẹ́. Ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ díẹ̀. Bẹ̀ yín níṣẹ́ o, ẹ kí wọn kẹ́ padà lọ lé yín, kẹ́ lọ máa ka ìwé yín. Àwọn ọmọ bọ́ sẹ́yìn, wọ́n rí ìyá níbi títí ń ṣiṣẹ́. Ẹ gbé wa, ẹ jẹ́ ká bá yín ṣe. Rárá, ẹ fílẹ̀. Àwa máa wò yín ìran kẹ́ máa ṣe irú wàhálà báyìí. Dandan ni ká bá yín ṣe bí ìyá wa náà lẹ ṣe jẹ́. Kò pẹ́ kò jìnnà ni Táyélolú kó owó jáde lápò rẹ̀, ó wá gbé fún ìyàwó gíwá àgbà. Kí leléyìí? Kí lo fẹ́ fi ṣe? Ta ló kó wá? Ta ló fi rán ọ? Rárá, kò sẹ́ni tó fi rán mi. Àwọn òbí wa ló ní ká fún yín wípé ẹ̀ ń ṣètọ́jú wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyá gba owó, àwọn ọmọ pẹ̀yìndà, wọ́n lọ lé. Ìgbà tó sáà tí ìdánwò ti ń súnmọ́, àwọn méjèèjì rò lẹ́mìí ara wọn pé jẹ́ káwọn lọ sọ fún gíwá àgbà wípé ó ti gba àbẹ̀tẹ́lẹ̀, torí àwọn mọ̀ pé yóò ti ná owó táwọn kó fún. Wọ́n bá lọ sí ibi tí gíwá àgbà ń jókòó sí. Bàbá ẹ káàsán, a ní ká wá kí yín. Kí ni èwo ni kíkí ní gbogbo ìgbà? Bẹ́ẹ̀ náà lẹ wálé ń jò ní. Kí lẹ̀ ń bá káàkiri? Léyìí tó yẹ kẹ́ fi jókòó kẹ́ kàwé yín. Ẹlẹ́yìn kí mi káàkiri. Ó dáa, kí ló ṣẹlẹ̀? Kí lẹ rí gbọ́? Kí la rí gbọ́ o? A ní ká kí yín ni, a ní ká sọ fún yín wípé bá ṣe ṣe ìdánwò yẹn, ẹ ṣe mọ̀nà káì. Ìdánwò ń bọ̀. Ẹ kàwé yín, kẹ́ mójútó ohun tó yẹ kẹ́ mójútó, kẹ́ ṣe ìdánwò yín bó ṣe yẹ kẹ́ ṣe. Lẹ bá yege, lẹ bá gba sàtí ló bá dàbọ̀. À ṣe, ṣùgbọ́n ṣíṣe rẹ̀ náà, ẹ̀yin náà lọ́wọ́ sí, ọwọ́ yín ló wà. Ọwọ́ mi báwo kí n tèmi? Tèmi ni kí n ti gbà yín láyè kẹ́ ṣe ìdánwò. Ẹ ti sanwó iléèwé, kí ló tún kù? Ẹ kàwé, kẹ́ ṣe ìdánwò yín, kẹ́ ṣàṣeyege, kẹ́ mọ mú sàtí yín lọlé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àti dami tútù síwájú o, ó ti dandan ká tẹ̀lẹ̀ tútù, omi tútù bí ìbáwo ẹ sáwò. Ṣé ìyàwó yín ò jíṣẹ́ fún yín ni àwọn mọ̀mọ́? A rán wọn sí yín wípé kí ni? A ní ká bá yín fún yín lẹ́bùn kékeré kan táwọn òbí wa fi ránṣẹ́ tá kó fún wọn. Ẹ̀bùn láti bo síbo. Ó dáa, tó bá di dédé aago 5:30 sí 6, ẹ wá bá mi nílé. Ẹ jẹ́ kí n fojú ajé kun nísọ̀. Lẹ́yẹ̀ òsọ̀kà, nígbà tó di dédé bí aago 6, Táyélolú, Sàláwù àti ọ̀rẹ́ wọn kẹta wọ́n bá wọ ilé gíwá àgbà léèwé wọn. Ó yá, ìwọ ọmọ lọ pé màmá rẹ wá. Tó, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ, báwo ni? Ṣé dáadáa ni? Ṣé ń kàwé yín? Àlàáfíà ni mà.
àlàáfíà ní sà. Wọ́n bá dáhùn bí wọ́n ṣe kí wọn. Tọ́ àwọn ọmọ láwọn rán ọ sí mi pé kó fún mi ní ẹ̀bùn kan. Ẹ̀bùn wo? Mo jíṣẹ́ fún yín. Padà! Iṣẹ́ kí ni? Níjọ́ wo? Mo jíṣẹ́ fún yín. Níjọ́ tí Táyélolú àti Sàláwù wá tí wọ́n bá mi lẹ́ǹkùlé. Wọ́n lẹ́yìn náà lẹ sọ fáwọn pé ẹ̀ǹkùlé ni mo wà tí mo ti ń ṣiṣẹ́. Wọ́n bá mi ṣiṣẹ́, wọ́n sì kó kinní ọ̀hún jáde. Wọ́n ní ìyá àwọn òbí àwọn ló kó fáwọn pé káwọn kó fún wa pé àwọn kú ìtọ́jú àwọn. Ọwọ́ àgbà owó ọ̀hún wá dà. Nígbà mo jíṣẹ́ fún yín jọ̀hún tààtàtà náà lẹ́ni pé kọ́ ọmọ dún bẹ̀ kó lọ ra gàrí kí wọ́n ra ìwé bẹ́ẹ̀ kọ̀ọ̀kan ká fi jẹ̀bà tá fi sùn lálẹ́ ọjọ́ náà. Mo jíṣẹ́ fún yín owó ni ọ sì mú mi jẹ wọ̀. Ó dà alátiṣe ni ó máa ti ṣe ara rẹ̀ n tábà ṣe sí àmọ́ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ wọn kẹta dáhùn wípé kí wá gbà lé ìgbé wa àṣé kò sẹ́ni tí wọ́n tọ́ bàbíyá rẹ̀ tí ò ní rùn. Èyí ni òpin ìtàn Yorùbá lásà ẹ má jẹ́ ó parun.